Hi guys, welcome back to my channel. If this is the first time you've seen this face, hello, hi, my name is Topsy. If you're a returning subscriber, welcome back. So this is gonna be a different kind of video for me. Actually, maybe I should start with a fun fact of the day, which will sort of let this video sort of make sense, if that makes sense. I'm a Nigerian girl who happens to have dual nationality. I'm British, but I'm I'm Nigerian by birth. My parents are both Nigerian. So it is our Independence Day. And I don't know when this video is gonna go up. We got independence from the British colony on the 1st of October 1960. So Nigeria is 58 years old. Yay! So I thought, let me do something different for my video this week to celebrate our Independence Day. Why not do an eyeshadow tutorial for you guys in my language? So I guess another fun fact is that I do speak another language called Yoruba, which is one of the three main languages spoken in Nigeria. There are loads of other languages that are spoken, but there are three main ones. So Yoruba is one of them. The second one is Hausa, and the third one is Igbo. So I'm gonna attempt to teach you guys how I got this look. A lot of you always asking me in my videos, complimenting me. Thank you very much about my eyeshadow. To be honest, I'm not the best at eyeshadow. I just sort of learned as I went along. Eyeshadow wasn't something that I typically used to do. But anyway, I'm rambling too much. Yeah. So anyway, let me get to this tutorial where I attempt to teach you how I got this look in Yoruba. So I would put subtitles because I know most of my subscribers do not understand Yoruba. So I would be subtitling this video for you guys. So stay tuned. So let's get into this tutorial. I can see myself speaking a lot of English and failing at this, but it's the taking part, isn't it? It's not really like trying to do it 100%. It's actually the trying. Okay, so forgive me. So mo ti already prime ojú mi pẹ̀lú P. Louise base. Òun rẹ̀ ń bí báyìí. Mo ti prime ojú mi previously, but mo kàn ń top up nsìn. Mo kàn ń fi sí. So nǹkan tí base yìí máa ṣe ni pé ó máa jẹ́ kí àwọn eyeshadow tí mo fi sójú kó jẹ́ kó pop, kó jẹ́ kó jáde dáadáa. So mo máa mú, I don't know how you say brush, to be honest. Nínú fídíò yìí, as láti mo máa shout out àwọn kan tó jẹ́ pé àwọn beauty products tí mò ń lò, àwọn Nigerian entrepreneurs ló ṣe. So àwọn kan wà tó jẹ́ pé wọ́n ṣe Nigerian, mo ò ní mention wọn, but àwọn tó jẹ́ pé Nigerian, àwọn ará mi ló jáde pẹ̀lú àwọn product yẹn. Màá hail wọn, màá dárúkọ wọn láti fún wọn ní kudos. So màá bẹ̀rẹ̀ pẹ̀lú fìlà tí mo wọ̀ sórí yìí, satin bonnet ni. So mo máa ń wọ eléyìí tí máa fẹ́ lọ sùn, just to make sure pé irun mi lábẹ́ ó wà neat. So eléyìí ó wá láti ọ̀dọ̀ Ìsọ̀kè Ẹnọfẹ́. So màá fi gbogbo description nípa àwọn entrepreneurs náà àti website wọn sínú description box mi. So Ìsọ̀kè Ẹnọfẹ́, she's a beautiful obìnrin náà, very ó rẹwà gan, hardworking Nigerian lady. So òun ló máa ń ta àwọn bọ́nẹ̀tì. So mo máa bẹ̀rẹ̀ pẹ̀lú
eyeshadow tí màá fi sí ojú mi, and another Nigerian company ló ṣe àwọn palette yìí. Orúkọ wọn ní Juvia's Place, and mo really like àwọn palette tó máa ń gbé jáde. Èyí tí màá lò lénìí, méjì ni màá lò lénìí, but the main one ni Saharan 2 palette. So look báyìí ló ṣe rí. Eléyìí tó wà níbí báyìí ni màá kọ́kọ́ lọ fún kọ́lọ̀ tí màá fi sí òkè ojú mi. So mo kàn ẹ kàn máa make sure pé ẹ fi sí, ẹ kàn ń ṣe ní sẹ́kúsẹ́kù báyìí láti make sure pé colours yẹn gbogbo ẹ̀ ó wọnú ojú yẹn dáadáa, ó blend dáadáa sínú ojú yẹn. So brush yìí wọ́n máa ń pè ní fluffy brush, but orúkọ eléyìí ní Sigma E40. Ẹ máa move on sí another colour tá máa lò fún ibi tó ń pè ní crease. So mo máa change brush yẹn, màá wá lo colour eléyìí tó wà níbí báyìí, tó wà ó wà a bit darker, ó dúdú ju èyí tí mo kọ́kọ́ lò. So make sure pé ìyẹn ibi bíbáyìí la máa fi sí. So màá fi colour tó wà bí brown yẹn, màá fi sí just ibi abẹ́ ìta kọ́kọ́ lò yẹn la máa fi sí. So bẹ́ẹ̀ ṣe máa ṣe nìyẹn. So sìn mo máa gé crease mi, mo máa gé because mo fẹ́ kí colour tí màá fi sí ibi ojú mi níbí báyìí kó stand out from ibi òkè. So brush tí màá fi gé crease yẹn leléyìí, màá wá mú eléyìí concealer yìí, I don't know what concealer is in Yoruba. Màá wá fi gé crease mi yẹn. Mo máa mú bí flat brush báyìí. Àti máa gé crease ó ṣòro fún mi gan, kò ṣe nǹkan tó jẹ́ pé mo máa ń really láti take time mi, so mo ní lè sọ̀rọ̀ ní bíbáyìí, ṣé ti gbọ́? So mo máa ṣe báyìí, màá wá wòkè. Ṣé wá rí ibi tí kinní yẹn dàbò dé, ibẹ̀ yẹn lẹ máa ti gé kinní yẹn. Ẹ máa ti gé crease yẹn. Crease cutting ó máa ń take a lot of practice, a lot of patience, ẹ láti máa ṣe léraléra, ẹ dẹ̀ láti ní sùúrù fún. Kò ṣe nǹkan tẹ́ lè sáré ṣe, ṣóyé yín. So màá wá mú brush, the same brush yẹn, màá wá yí to the apá kejì. Màá wá mú colour tó tàn yóyóyó báyìí, bí eléyìí tó wà níbí báyìí, tó dàbí gold, tó tàn yóyóyó, òun ni màá wá fi sórí ẹ̀. So màá kọ́ máa gbélé ibi tí mo ti cut yẹn, ẹ ní gbé lọ sókè o, síbi tẹ́ ti ṣe the other brown colour, ẹ kàn máa gbé lọ sí, ẹ kàn máa make sure pé ibi ìsàlẹ̀ yẹn lẹ gbédè. Obìnrin tó dá Juvia's Place lẹ̀, Nigeria ni, mi ò rántí orúkọ wọn sí, but wọ́n ti ṣe dáadáa, wọ́n ti wà very successful nínú iṣẹ́ wọn. Mo dẹ̀ wà very proud of accomplishments wọn, whatever accomplishment means, of gbogbo iṣẹ́ tán ṣe. So nsìn mo máa make sure pé mo wá blend ẹ̀yìn yẹn pẹ̀lú àwọn colour méjì tí mo lò ní bẹ̀rẹ̀ yẹn, eléyìí àti eléyìí. Màá wá fi blend ẹ̀yìn yẹn so that ẹ ní rí ibi tí eléyìí ti bẹ̀rẹ̀ àti ibi tí yẹn ti parí, gbogbo ẹ̀ á kàn blend sínú ara wọn. Gbogbo wọn á jọ ṣe àṣepọ̀ pẹ̀lú ra wọn. Ṣé ti rí bẹ́ẹ̀? Mo fẹ́ lo colour dúdú níbi ẹ̀yìn as well láti smoke it out.
so mo máa mú pálẹ̀tì míì tó wá láti Juvia's Place. Eléyìí ni Saharan eléyìí ń jẹ́, the other one tí mo lò yẹn Saharan 2 ni. So màá wá mú dúdú, kọ́lọ̀ dúdú tó wà nínú pálẹ̀tì òun rèé níbí báyìí. Ṣé rí kọ́lọ̀ dúdú yẹn? Ìyẹn ni màá kọ́ fi díẹ̀ sórí brush mi. Màá wá fi sí ibi ẹ̀yìn, ibi end yẹn, ibi parí yẹn, láti kàn jẹ́ kí ibẹ̀ yẹn kó smoke out díẹ̀. Ṣóyé yín? So nǹkan tí màá ń ṣe nìyẹn, ó ti tán. Ṣe rí i pé kò really sí pé ó wà very ó le jù, you know. So màá wá ṣe eyeliner mi sìn. So àwọn colour tí mo fi sókè yẹn màá wá fi sí abẹ́ ojú mi náà, láti make sure pé gbogbo wọn look papọ̀, wọ́n look the same, wọ́n look kankan náà. So ojú ti ṣe tán sìn. So màá máa ṣe gbogbo ojú mi tó kù, so màá wá padà wá, ṣe ti gbọ́. So màá rí yín sùn. Hello ẹ̀yin ará. So ìparí leléyìí o, mo ti ṣe tán, mo ti fi gbogbo finish look leléyìí. So fún highlighter mo lo artist Couture pẹ̀lú tí Jackie Aina gbé jáde. Ẹ mọ̀ pé Jackie ọmọ Naija náà lòun, so mo láti lò ó fún tutorial yìí, fún yeah. So nǹkan tí mo lò láti fi ṣe bling nìyẹn, láti fi jẹ́ kójú kí ẹ̀kẹ́ kó tọ́nà dáadáa. So nǹkan tí mo lò leléyìí. Ní bínú pé mo ò lo àwọn nǹkan Naija púpọ̀, because nítorí pé ìlú òyìnbó ni mò ń gbé, so àti lè ra àwọn nǹkan yẹn wọ́n ṣòro fún mi. So àwọn tí mo ní ni mo lò, so ẹ dáríjì mí. Jacket tí mo wọ̀ yìí, mo máa try láti insert picture Instagram handle ọmọ Naija ló ń ṣe. Orúkọ wọn lórí Instagram is Òkìkí Online. So mo máa fi picture síbì kan nínú fídíò yìí láti fi hàn yín. Bí àwọn Ankara jacket ni. Ẹ má bínú, lens tí mò ń lò kò ní jẹ́ kí n lè fi hàn yín, but ṣùgbọ́n mo máa fi picture sínú fídíò yìí láti fi hàn yín bó ṣe rí. Wọ́n lè ṣe different designs fún yín, so kẹ́ check wọn out. Màá fi wọ́n sínú description box nísàlẹ̀ náà. Gbogbo àwọn nǹkan tí mo lò lójú mi tí mo dárúkọ, tí wọ́n ń ṣe láti ọ̀dọ̀ àwọn ọmọ Nàìjíríà, mo máa fi gbogbo ẹ̀ sísàlẹ̀ nínú description box fún yín, ṣé ti gbọ́? Okay. So mo rò pé gbádùn fídíò yìí, pé ẹ dẹ̀ learn more nípa mi, pé kò ń ṣe èdè Gẹ̀ẹ́sì nìkan ni mo lè sọ. Mo máa ń sọ èdè Yorùbá náà. Ọmọ Naija ni mí through and through. Mo dẹ̀ ní kí n fi àsìkò yìí kí n fi wish Nigeria happy 58th birthday. Lágbára Ọlọ́run, òkè òkè la máa lọ. Lágbára Ọlọ́run, everything a máa dá fún Olúwa. Lágbára Ọlọ́run, everything á tò ní agbára Jésù. So ẹ ṣé gan tẹ́ fún mi ní time yín láti wo fídíò yìí. Mo dúpẹ́ gidigidi gan. Mo dẹ̀ appreciate, I don't know what that word is. Mo gbádùn yín, mo dẹ̀ like láti máa film fídíò fún yín. Ẹ má bínú tí àwọn ọ̀rọ̀ kan wà tí bá ti sọ tó bá jẹ́ Yorùbá jù. Mo try, àbí ṣé mo try pẹ̀lú tutorial yìí. Tẹ́ bá feel bẹ́ẹ̀ kẹ́ mo try, kẹ́ fún mi ní ìka sókè, ṣé ti gbọ́? Tẹ́ bá feel bẹ́ẹ̀ kẹ́ mo gbìyànjú pẹ̀lú
tutorial yìí ní èdè Yorùbá kẹ́ fún mi ní ìkásókè ṣe ti gbọ́. Mo really like máa rí àwọn ìkásókè tó pọ̀ gan-an, wọ́n máa ń múnú mi dùn ṣe ti gbọ́. Ẹ ṣé. Kẹ̀dẹ̀ make sure pé kẹ́ share fídíò yìí pẹ̀lú àwọn ọ̀rẹ́ yín àtàwọn family yín, so that àwọn náà máa mọ bó ṣe ń ṣe ojú wọn báyìí ṣe ti gbọ́. Tẹ́ bá ṣe yẹn á help mi láti kí àwọn èèyàn púpọ̀ kan máa wo fídíò mi náà. So ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, mo dúpẹ́ o, mo dúpẹ́ gan-an, mo really really dúpẹ́ lọ́wọ́ yín gan-an. So ẹ ṣé o. So nínú ibi tá ma ti ń bára wa sọ̀rọ̀ ní abẹ́, kẹ́ jẹ́ kí n mọ̀ tẹ́ bá ń sọ èdè míì, kí ni èdè tẹ́ máa ń sọ àti ìlú wo lẹ ti wá. Mo fẹ́ mọ ìlú tí àwọn tèmi, àwọn tó ń wà lẹ́yìn mi, àwọn tó ń support mi, mo fẹ́ mọ bí tẹ́ ti wá. So kẹ́ fi sínú ibi tá ma ti ń sọ̀rọ̀ lábẹ́, kẹ́ jẹ́ kí n mọ ìlú tẹ́ ti wá àti tẹ́ bá ń sọ èdè míì apart from Gẹ̀ẹ́sì, kẹ́ jẹ́ kí n mọ̀ lábẹ́. Màá rí yín nínú fídíò míì, màá rí yín nínú fídíò míì. Mo hope pé kò ní pẹ́, kò ì pẹ́ máa rí yín nínú fídíò míì. Yes guys. So ó dàbọ̀. Màá rí yín soon. Ó dàbọ̀. Bad man, me, I come in, me, I wanna take her. Girls, them, I come, them, I want it on the next.